èrò ìwá o èrò ẹ̀yìn olóhùn iyọ̀ ní pèyìn o mi ò dọ́dọ̀ gbàgbé àti sà ọ́ o ìwọ làbùsárì mi ò lẹ́bùà àtọ́lá mi ò lógun àjíṣà o ọba tó fọgbọ́mọgbá orí tó fòye lágoro ẹ̀yìn olóhùn iyọ̀ lèmi ń jẹ́ o èmi lọ́mọ agbáyòkè ìyálù ìkẹrẹ́ nílé bàbá tó bí mi lọ́mọ àìsàtù àyọkásítù ló ń sọjọ́ ìbí rẹ̀ lónìí o àyọkàdé o orí rẹ̀ àfire lọ́jọ́ gbogbo ìjímọ̀jí lówùrọ̀ yìí olóhùn iyọ̀ o ìpè ọpẹ́ yẹ mi ló jí mi ó ní olóhùn iyọ̀ o òní lọ́jọ́ ìbí àìsàtù o mo fẹ́ kí o bá mi kí i délédélé àìsàtù gbéra nílẹ̀ kó dìde ìwọ ni mò ń ké sí lọ́wọ́ o kò jájọ pẹ̀sàrè lú àwọn bàbá tó bí ọlọ́mọ ṣé bíbàdàn nílé o ṣé bíbẹ̀ ń sá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ ìbàdàn mẹ́sì ọgọ́ nílé olúyọ̀lé o ìlú ògúnmọ́lá olódòdó kẹrin lójú ogun ìlú ìbíkúnlé alágbàlá jayajaya ìlú àjáyò dórí ẹ̀fọn ṣe fìlàfìlà ìwọ lọ́mọ àjòrò sùn o ọmọ àjẹgbín yóò fi kàrà ń fọ́rí mu ìbàdàn ẹ béèrè o ìbàdàn ẹ béèrè kí o tó wọ̀ ọ́ o béèrè kí o tó wọ̀ ọ́ níbi olè gbé ń jàre olóhùn ìwọ lọ́mọ olódòjò nílé aróolú o ọmọ àgbọ̀ sásà ogun máma sá ọmọ àgbọ̀ yàyà ogun máma yà ìwọ lọ́mọ màrí máa kọgun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà ohun dodo ní múlẹ̀ yín wù mí ìjà gbòòrò náà ní múlẹ̀ bàbá yín sú mi lọ aróolú owó ọmọ ìkẹ́mi òjò tọ́ya kí wọ́n má máa gbé mi fọ́yà gbòǹgbẹ̀yìn mi òjò tó sà kí wọ́n má máa gbé mi fò sà lọ́wẹ̀ Ìbàdàn o ibẹ̀ ni láwọn bàbá tó bí ọlọ́mọ àìsàtù ó yá kárẹ̀lé màmá rẹ̀ lábẹ́ òkúta ìwọ lọmọ erin jogún ọlá ó sì lẹ̀kùn palẹ̀kùn dé àrídògo lójú ogun mo ní kẹ́ wá fòròyìn hàn mí nílé yín lọ́jọ́ sí ẹni ń gúnyàn lẹ́bẹ̀ mo gúnyàn lẹ́bẹ̀ o mo ra kàkan mi ní jọjọ kàkà kẹ́ fòròyìn hàn mí pẹ̀lẹ́bẹ̀ gini bàbá yín gbélé mi lọ́wọ́ èmi ò ṣàìmọ̀ pé wọ́mú lóró ń ké o nàmúnàmú kúkú lóró ń kun o orò tí ń pagi orò tí ń pọ̀pẹ́ orò tí ń pàgbàgùdà o ẹ̀gbàmọdé o ọmọ agbóǹbàkàlà happy birthday to you kó o sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún lórílẹ̀ èpẹ̀ lọ́lá bàbá mi òní kú onírun o Ọpẹ́yẹmí ló pé mọ́ wí bẹ́ẹ̀ fún ọ ẹni bá pé òkú òun gangan ni ó fi ọ́ sílẹ̀ sáyé lọ àìsàtù máa jayé orí rẹ lọ àṣeyí ṣàmọ́dún o.